mana e gbo na ta lo mana kile okunrin o fe okunrin o fa foju di iwe obirin deni ye ati wa jo gbe po bawo le se mo ta le se ko se ma ni fokunrin de lo obirin ati mana ta lo mana e gbo na ta lo mana kile okunrin o fe okunrin o fa foju di iwe obirin deni ye ati wa jo gbe po bawo le se mo ta le se ko se ma ni fokunrin de lo obirin eri bobirin ba koko sile o bo ba koko sile ani mo ba si mi mo kiyin lakotun gbogbo eni yen wa ni leloko ati leyin odi mo kiyin mo se yin pele e ka bo lakotun si ori eto yin eto wa eto ti olorun gbe kale eto kiti ki je ki ile eni o daru eto idile alayo oruko temi o yi pada gege bi e ti se mo ezikaya omo ade wole le mi je ile ise aniyi kaye ni na lati takumole si African Broadcasting Network to kale kasi Houston Texas ile ti eka re ti a tin se atagba lowo wa ni Osogbo Osun State Nigeria baba e ba mi ki ara le kesi bandaruko yin fun won e ku le o gba ara le o yes sir akiyeku saati awa yi e seun oruko temi ni olusagutan pastor Oyewo pastor Oyewo iranse olorun Oyewo emi na kiyin mo se yin pele n go toruko yin pe dariji mi o gege bi omo si baba oluwo mo sagbara dotun e dakun ni otun lo si ni wa leyin nitosi asmona jijin gbogbo ala n po ngbe ta si mo daruko ile alayo idile alayo ile alayo kini ohun ti a n pe ni idile alayo gan idile alayo e je ka koko so nipa ayo a wa so nipa idile kini ayo je bayi ayo je ohun ti enikeni o le fun ni bi ko se pe olorun lo le fun yan ni ayo olorun lo le fun ni layo ayo yi se wipe boya mo rise abi mo lowo abi ki se n ti n fa ayo niyan o eyan le lowo ko si wa nomba lo je da n pe ni idunnu o yato si ayo idunnu ni oyibo n pe ni happiness ṣugbọn ayo ye gladness ni gladness ninu bibeli o yato sira won so ayo lọlọrun pete fun eyan lati bẹrẹ ipilẹsẹ aye wa idile si jẹ ohun ti ọlọrun forí rẹ sọlẹ ọlọrun ni pioneer ohun ni founder kò sẹni tó dá kò sẹni tó bẹ láti dá ìdílé lẹ ọlọrun ló dá ìdílé lẹ nígbà tó dá dáàmú tán o ti fún oníṣẹ tí o máa ṣe ó ń ṣiṣẹ lọ ó ń ṣiṣẹ lọ wọn ṣùgbọn fún ádámù kò sí ẹni tó dàbí rẹ kò sólùrànlọwọ bí rẹ erin erin ilẹ olólùrànlọwọ erin mi olólùrànlọwọ àkùkọ olólùrànlọwọ tiẹ ẹlẹdẹ olólùrànlọwọ tiẹ ádámù wa wá wò pé kò sí olùrànlọwọ tó dàbí ádámù tó fara jọ ọlọ́run wa wò pé ó wà á dá olùrànlọwọ bí rẹ fún ó wà á dá efa torí náà ọlọ́run ló fi ìdílé ló fi lọlẹ nígbà tí ó bá sì ti dàrú òun náà la máa ké sí ọlọ́run nìkan ló lè yanjú ẹ̀ta lè ké sí òyìnbó máa ń parẹ̀ rárá òyìnbó ò lè ṣe òyìnbó kọ́ lèèyàn ò fi jẹ́ ilé òfin máa mékìdé lọ rárá rárá o èyí ò dá padà sí ọ̀dọ̀ ọlọ́run tó jẹ́ pé ó ní olùpilẹ̀ṣẹ́ tóyìnbó ká sọ pé òyìnbó ò lè tó ìdílé owó lè to ìdílé ó lè má yọ̀ wọ́ ní ìdílé owó ò lè má yọ̀ wá ìwé kíkà ò lè má yọ̀ wá torí nípa ìwé kíkà kọ mélòó ni ìwé tádámù kà orí ẹ pé gan torí inú ògo ló wà gbogbo àwọn ewúrẹ ìyàwó ẹranko yẹn ló kú ló kọ ní kọọkan bá ti pọ tó kò sì gbàgbé very sound in mind and in spirit ó kọ tó sì ń jẹ́ náà là ń jẹ́ títí dòní kò ní fún ọ̀kan ọlọ́kan tó wá dọ̀la kó pé kí mo pè wọ́n lánàá kí mo pè ọ́ lánàá kí mo pè oúnjẹ ta ná kò ṣẹlẹ̀ rí kò pẹ́ kó rárá orí rẹ̀ pé ó pé gidi gan so o sọ gbẹ́ ìwé ètò òde òní ọgbọ́n ọ̀run lòun lò nígbà yẹn tá a fi fún so ló dẹ̀ fi manage ilé nígbà náà lọ́hùn kó tó di pé èsù wọlé wa so owó kọ́ ni o owó kọ́ ní ìdílé kì í ṣe ìwé ni o ìwé ò lè má yọ̀ wọnú ìdílé kì í ṣe ẹnìkan ló lè ṣe é ara ṣùgbọ́n á dá padà tó bá ti di pé ó bá ti wọ́ á dá padà sọ́dọ̀ ọlọ́run tó pilẹ̀ ìdílé olùpilẹ̀sẹ̀ àti aláṣẹ pé ìdílé tó ẹ jẹ́ ń béèrè báyìí àwọn kan wọn a máa ní ẹni tó lẹ́yìnbó ń pè ní izu tí ò bá sọmọ nínú ìdílé láyọ̀ ọ̀bà kúròrá ṣé tọ́mọ bá ti dé sí ayọ̀ wà nínú ìdílé ni
omo le fayo se ri won ni oluwa so pe ko da ki okunrin ko wa ko da wa lo ni kan kan Genesis ori keji lo wa be ni now won so pe ko da ki omode hmm abi omode kan ko wa lai lo ran lowo okunrin kan ti so gura te man en to ti je man to ti dagba to ti psychological maturity must be there oye re gbodo pe so iyawo ti wa ni pe ko wa fe yi bayi ko se tori pe yo bimo na fini ko wa fe yawo ara o yo je iran lowo help me ti help me ti ko help me wa pe di help me help me ti o awa aye lo so fast yen di help me ti help me ti ko to la ma so help me ti mi ni help me help me oni ru se ta pe pe ko ma se iran lowo to jo ma ru se ti e Benya ba ti le mu ran lowo ti o jo won ru se ti e ko le meet fun help meet lo popo gbegiri ki se meet so ni mo ni yo ba ma pe ni o gbe egun elegun o gbe egun elegun to ba gbe egun elegun to ba fi eran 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 bo egun elegun ko le jora won ah irora o wa nbe ko le jora won rara oda ti oro ba wa ri bi se ri ti eyan ba ti e wa si asese to gbe egun elegun tabi egun elegun na wa gbe eran eleran to ti wa ri baun ona abayo bo la sese ona abayo wa eje awo tori pe nigbati eyan ba awon igba imo o koja lo nigbati olodun ba ti gba igbe igbisa aye eyan ti a pe ni regeneration regeneration abe ni o na ni jesus alaye fun nikodemu ni oru wipe bi ko se pe atuwe eniyan bi o ko le o n be la sa wa yo wa pada ko nu ya re ma re mo mi o tun wa tun bi won wa dara ra ni be ko won ni ohun ti a ti para bi ni ara e ta ti pe mi bi e mi ran le ni a o tun se oluwa so ni we se ke lo 36 o ni emi o fi okan okan ti tun ma mu okan okuta ku ma fi okan eran ma wa fun e mi mi ko o fi emi si won ni aya so nigba ti iru isele ba ti sele si awon mejeji eh yes sir aye dade niyan nkan rorun nu ayo pada denu ayo pada deni ye so tori pe nigba ti olodun so adam ati papo ipo ti won wa niyan ipo ti won wa o niyan ti won fi manage ara wa o de lo dede o lo dede se mo pe won o so iye odun ti won jo gbe lai lomo mo be ni a ori ka ti won si ja ba ti won le won ja le ko ni de ni gan ni won to bimo be ni ta ti ko ni de na to bimo gbon wa se bimo eh na to bimo gbon si wa ni de ni ti won bimo won o si ja won o si ja so ko duro lori pe omo bibi ni ayo gbeyawo eni to ba n so pe omo bibi ni o mu ye kini ti i world western world igbalode igbalode ni mu won agbekale re kon yen nta gbekale re ni wi pe oko ati yawo kan jo wa won ti olorun fun ara won olorun to ye help me meet e seun iranse olorun yi wo fun anfani eyin ti ese n darapo omo wa ti ese n si ero mu maworan yin ile ise aniyikaye ni African Broadcasting Network ABN ele ti o takun mole to kale ka si Houston Texas ona ni elori ofe ati ma wo ni ikorita ti a wa yi baba wa gege bi ati se nsobo a nso nipa idile alayo awon kan ni mo se n wi lana ni mo ti e gbo yi ohun ti won ju si arakunrin ni wipe won ni pe orekunrin kan torebirin kan bara won rin sadede ni orekunrin wa gba ipe lori ago oníṣòwò àgbáyé kan wá pè wípé tó wo ohun tó ṣe fún mi rèé o èmi náà sì ti sàn àti ṣèyí fún ọ so orí ọ̀rẹ́bìnrin rẹ mo fẹ́ kó o fílẹ̀ fún mi ọmọ mi fẹ́fẹ́ 60 million wà nílẹ̀ fún ọ tí mo fẹ́ fún ọ àwọn wa ni tó bá ṣàwákí láàmú àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní dá sí ọ̀pọ̀lọpọ̀ ló wá mú owó ọkùnrin nǹkan sọ pé òun ó mú owó torí pé tóun bá ti ní owó ńlọ́wọ́ òun ó rí ayọ̀ nú obìnrin míì tí wọ́n fẹ́ hun ṣé bẹ́ẹ̀ ló ṣe yí orí bàbá ẹ bá ń ṣàlàyé àbùkù mẹ́kọ̀ọ́ ni òpònú ayírada àbùkù mẹ́kọ̀ọ́ gbáà ni wọn àkókò mọ̀ pé lé ayé tó ń wà yìí iṣẹ́ ní aràn àkókò wá ṣe iṣẹ́ tó ní àkókò wá ṣe owó kọ́ ní òbí ṣe èèyàn ló nílò nísàmì oríṣi tí ẹ wọ́n ní ìdàlọ́ give a word great is the conflict of prayer that accomplishes it yẹni pé ọlọ́run sọ̀rọ̀ ó ní títọ́ bí ní àwọn ẹgbẹ́ náà tó mú ṣe owó kọ́ la fi mú ṣe bẹ́ẹ̀ bá ní ìpè èèyàn ló nílò tí wọ́n jọ darapọ̀ tí wọ́n ṣe pé kò sẹ́ni tó dá dúró tó lè ṣe so
awe eya ni olohun fun adamu ki so wo lo fun so n to kokko se se yen ni pe ko mo pe le aye to nwa aye so life is preparation for eternity eternity igbaradi fun aye raye oni ta wa lo bi iwo ba koko ta ba fun wa pe ka wa lo ni bi ta wa yi won ni ka wa fi mura sile fun bi ta gbe ni kan ni kese ni so ami ise ti a fe se ti won fi le wa lowo ko se le to won ma so fun wa pe ta ba ti bi omo bayi omo ma di kuku wa le aye ni be ni lo di ese bayi yo ma ke won yan ni pe o mu kankan fo wa le aye ni nigba te ba wa ku nko eyan ma nawo bayi ni yan ni pe mo ti jule ni mo jule o so be a ba ti bi omo eyan mu kankan wa ye ni agbodo destiny agbodo make sure pe a fulfill e ka to lo so o ba fun ale eyan ti a fi ja fulfill e o ba lowo lo fe mu giasi ni ah yo ete yo pa ete ete mi ati tara ete yo pa ete ati ran di ran de to baba wa iran si olorun oye wo mo fe ke ba mi salaye fa won tin wo wa nle ipa ti idile alayo nko lawujo tin ko ladugbo tin ko lorile ede tabi nto leko o se so ko ma ti ko mo wo mo ti so fe nikan mo ni bi orile ede wa ise ri bayi I need ile to yanranti I need ile alayo mo ni loji ori bayi won lati se mo nso en gaga bi iko ati iriju e ba nsalaye ipa ti idile to ye koko tabi tin ko nigba ti olohun ti o bere le aye ehe orile ede kan lo koko da orile ede ko ara o he is a state ijoba apapo kan lo koko da ijoba apile kan lo koko da ijoba local government ibile kan lo koko da ijile lo koko da idile ka to ri e local government abi state government abi federal government idile ni o ti bere idile lo tori nu ile lati ma keso rode now bi idile o ba ti da oni a ma fi wipe ball de o ba do bi ibe ni lori ese so bi idile o ba ti da society o le da ode o le da so ki dile o de to da ise wa nibe okunrin gbodo sise obinrin gbodo sise ki se igbagbo le kan ni o to ise gidi ni ise gidi o ni idile o ku oni pe ise apawo wale rara o rara o ko wa wale mo ko wale mo ko kan o kale o ba ko o kale enikan ko ni o so wo o do nje ise ni so I just say ise nigbati awa bere tolorun je ka bere emi ni ma pon omo mi loru n wa ma lo imo bo imo sadua imo speak in tongue a je pe eyin mojo nu eyin mojo nu mo mo pon mo gbara adugbo mi lomo eyin ogun now me see see by so you say okunrin ni se obinrin ni se a wa da ise po un la fi ma tesi waju abagale ko gbe ko ko cross le gbe bayi ko pe oni pe ani adot 1b obe na lo ma se ko se obe wa je eru oni o lo si bi ada yo fopo bo ba fopo tan yo pada denu le yo dana yo tun pada soko yo lo wa su iru okunrin be afofun gbe mo ni afofun ti ba lo be be afofun gbe mo ni nigba ti awon alejo de ba abraham ni genesis ori kejidi ni ogun tọ́ bẹ́ẹ̀ sì wọ́n lálejò abraham ló lọ́ọ́ rẹ̀ mú ẹ̀rọ tí lọ́ọ́ rẹ̀ yanjú rẹ̀ kí a kí a ṣe ìkan ní ìyàwó rẹ̀ náà ṣe ìkan náà wọ́n tí wọ́n ṣe bàkọ́ ni nbẹ̀ làwọn ọkùnrin kan ti wá jókòó tí wọ́n sọ pé àwọn ni wọ́n wà lóbi ní wọ́n bá di àṣálẹ́ tó bá lérè ìfẹ́ yá yóò ti wá rẹ̀ ọmọbìnrin yẹn yóò wà tó máa ṣèbó yóò tó máa san létí ẹlòmíràn torí ìwé mọ sọ pé ẹyin méjèèjì ara kan náà ni ẹ tó bá wà lura rẹ pẹpẹ bá ti ń gbára rẹ ti gbára rẹ lẹsẹ ajá pé wèrè ó ti ya wèrè ni àti ìmúso ni wọn kà tí ìmúso ni tó bá lè jáde àwọn padà ìmúso náà ni. tó iléeṣẹ́ aníyìkáyé ni african broadcasting network òun náà lẹ lórí ọ̀fẹ́ àti màwò orúkọ mi ò yí padà bí mo ṣe máa ń sọ ezekiah omadewole lèmi jẹ bàbá lórí ètò ìdílé aláyọ̀ tá à ń sọ nípa rẹ mo ní bèrè bí méjì ti ń bí nǹkan tó lọ ẹsẹ̀ so àwọn kan mọ̀ wípé ìfẹ́ nínú ìgbéyàwó is just a feeling àwọn kan wípé is an action feeling tó jẹ́ wípé èmi wá kó tí wọ́n wrong mo ní ìfẹ́ nù ìdílé n ta ṣiṣẹ́ fún ni o iṣẹ́ ńlá ni bí mo ṣe mọ̀ ẹ́ gbọ̀n níyànjú ẹnìkan wá ní pé rárá o is just a feeling mo ní oh mo ti ń jẹ́ feeling ni feeling ni pé I'm feeling happy I'm feeling hungry feeling is not regular bí feeling ṣe ń mọ̀ ṣe rè
But action awa re are lo ifa o bi yawo e ba ti e wa gbo leti to ba ti decide pe mo fe feran re eyan feran re ikutiye eyan feran re ni baba lori feeling attack san ta npe ife yen ewo le yin yan layo nbe e ba nsalaye fun gbarale e ba nfi kun aleko ife is a feeling ba kan se ma wi emi ni je feeling won ni fe mi fun yawo mi ti ku o so the feeling nu o ise ni ife. Thank you sir. Jo lori ka je se kan ilogo olorun fe ara yin be beg e o wa fi o bi dalikan so fun ni si be ninu ese dede wa na no ni o si fi le o ma ta ba gbe lebu indo o mo mara ko tori egbon mo gangan o to fun a so ise gidi ni to le mo mi loju eyan ni ife o ni ife sugba nti je ka mo eyan o mo be ni pe opolopo okunrin ni o sanwo ori wo sanwo ori obin ki se ke eyan ko mo ti lo abi coca cola ni je pe eyan sanwo ori o mo ba sanwo ori nu emi to se wahala ko to robirin yen to gba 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 to e ko gba tori o to lo sori oke to da ikun di apata gbona ko to ri iyawo fe yo ma wi pe o fa lu iyawo o e je mo wi pe dafidi nigba ti won ni pe ko wa fe omo oba won ni ko wa fe omo saulu be ni won ni kini dawudi ba won o san awon lawo gba koki lowo re won ni all of mu first king 200 first king of the philistine lo lo mu o lati lo jagun jagun lati lo re ja awon o pa awon philistine o pa won to fi ri awo 400 to wa fi ri awo yen irinwo awo eyan ni wa gbe kale pe dawudi re o san diyele mo wa ya ti omo bere wa ko le to pa lo le baba re ah david ni o le lo o wa para lo ba wa la o ni e ba mu obirin bi ti mo fi da ti mo san dawudi ti mo san diyele mo jagun kin to gba sugba opolopo okunrin won o sanwo ori èyí tí a sọ fake ni èyí òní máa jẹ́wọ́ ọ̀pọ̀n tá à ń pè nífẹ̀ẹ́ iná òfin jókòó ìyàwó rẹ̀ lójò ló máa bọ̀ yóò máa bí tí ì rọ̀ ṣoṣo bọ̀ dáa iná léwu pé ọ̀yà bá kìtì lọ ọ̀ọ́yà ṣe yẹ kó jẹ́ ti délẹ̀ nkankan yóò máa egbò ìfòyín yóò máa sọ so iye ẹsìn kọ́lá fi ń lo ilé ayé so kò sí ìfẹ́ ìṣe feeling iṣẹ́ gidigidi iṣẹ́ nífẹ́ tí ń bá lọ rẹ̀ bí máa kọ́ tẹ̀lé lọ́bẹ̀ ẹ jẹ́ àpẹẹrẹ ilé òkèèrè wọ́n fẹ́ kí ọkùnrin wá dún tóbi nígbà tí máa bímọ kó mọ tó là kọjá bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni kó bá lérò nígbà nígbà bá pé obìnrin bẹ́ẹ̀ kú tọ́kú tó dọ́mọ bí ẹgbẹ́ rẹ̀ bẹ́ẹ̀ bọ́ èèyàn mọyì rẹ̀ ló mọyì rẹ̀ so ṣùgbọ́n ní ọ̀dọ̀ tí wá ń bí àìpè lọ́rọ̀ torí pé àìpè lọ́rọ̀ ló sì fi di ọ̀ràn mọ́ wa lọ́wọ́ torí pé àìpè lọ́rọ̀ lọ́ bá dọ̀ràn ọ̀ràn ni ó dára padàdà ó dà bàbá wa ìránṣẹ́ ọlọ́run òye wọ̀ eléyìí tó tún dàbí rẹ̀ àwọn kan máa wí pé ìgbéyàwó iṣẹ́ ìránṣẹ́ ni àwọn kan wá wò pé kíní bẹ́ẹ̀ ìjọ́sìn contract ni kákànjọ́ dowó pọ̀ tó wọ́ ọ̀bá sí lérè mọ́ kápínyà ntàn kan tán pé nù ṣùgbọ́n àwọn kan jẹ́ kí n mọ̀ wípé iṣẹ́ ìránṣẹ́ on his own òun ni ọ̀rọ̀ ìdílé aláyọ̀ àtìgbéyàwó tá à ń sọ nípa rẹ̀ ojú ìwé lẹ fi wò ó bàbá. Ayé ń lọ à ń tọ̀. Tó. Gbogbo ẹ̀kọ́ ìgbàlódé. Ẹ̀kọ́ ìgbàlódé. Tó nílé ayé lónìí ló ń fa káwọn èèyàn máa gbé irú àgbékalẹ̀ bẹ́yẹn kalẹ̀. Tá ni contract ni. Tí ò sínú bíbélì. Ìgbéyàwó kì í ṣe nǹkan ṣòwò. Kì í ṣòwò kì í ṣe pé àjọ dòwò kọ. Ìdókòwò ẹgbẹ́ ilé ọba sáà tìbàjẹ́ ká túká ká túká ká máa lọ nǹkan àwọn ọ̀dọ́ òní sọ́ọ̀dì nù. bàbá o má ti orí kankanlélógún gbà wọ́n tán tí wọ́n àdẹ́sí yìí sùn yẹn jésù ní from the beginning it was not so yẹn kò rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ pẹpẹ kò rí bẹ́ẹ̀. pé ọ̀sẹ̀ mi mo ní ọmọ lọ àwọn méjèèjì wọ́n jọ wà papọ̀ ní títí kó fi ìyàwó ni è. so kì í ṣe pé tí ọba tí ọba ti wọ̀ kì í yé a máa lọ kò ṣeé lọ kò ṣeé lọ bó bá lọ kò lọ torí ibi tó bá wà nílò àwọn oníkó dúró ni kò gbọdọ̀ mẹ́lòmíì tí tó bá gbàdúrà gbà kó lọ gbàdúrà kẹrin yẹn kú. ó wá sàn ju pé kó lọ pa èèyàn ò ṣe pa bọ̀rọ̀ torí ó lè má kú bọ̀rọ̀ yóò dúró náà ni so ni pé kó mú iṣẹ́ rẹ̀ lọ́kùnkúndùn kì í ṣe àgbékalẹ̀ ọlọ́run ni kì í ṣe contract rárá àgbékalẹ̀ ọlọ́run ni tí a sì fi iṣẹ́ rọ̀nù ẹ̀ iṣẹ́ la máa fi rọ̀nù ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n fi ìdílé wọ́n fi ṣe ìbáṣepọ̀ tó wà láàrin jésù àti ìjọ wípé jésù fi ara rẹ̀ sílẹ̀ fún ìjọ ó fi ara rẹ̀ sílẹ̀ fún ìjọ ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ yẹn ni wípé bí kú bá ń bọ̀ báyìí o yẹ kí ọkùnrin
ko lo sare pade ku lati ma je ko lati mention bi pe iyawo won ku ni le yoba ti wa. Yes sir. Obi wa lowo to benni to rowo ja lowo owo ja lowo to to ko ma n bo bayi so o le fi awon esi bi ti da wa apa bi bayi iyawo wa a ma fo wo tun dabobo bawo awon okunrin mi won okunrin mo so pe ti o ba ti loye benni o le kawe koko re pete ti o mo loye o tun mo si pogbon ko gbon ninu okan ko gbon ninu okan rara ko ma ju o so yo ma se bi o ma de na le o ma se So, ko se ya monu o to fese mule si o gbopon si o fese mule si so bi a se gbe kale niye sugbe elomi o na ni re elomi ti ati bi meta merin iye be yo ti so pe o se ma yo ma so ri si ebo ya awon wonye olorun de so pe a desire a godly seed pe iru omo te bi jade ku wa godly ke dawo po lati train omo ye e to n fe niye ti o ba ti godly seed ninu gbe yawo a fi feel ati fail ati yes ati forfeit the reason for that constitution. To e se baba e ku on la taaro o da mo fe ke tun ba mi fi alaye kun kin to mo lo se abala n to kan on ti ife ki se tabi on ti ife je awon kan gba pe nitori pa aja ife o si monu won ba mo pe de pe to ah mi o le gbagbe nti ya rutu se fun mi mi o le darijin ya rutu mo ah emi ati baba esikaye o le gbe po mo eje wo baba ife ma ja ama ija ti fe ma ja ija ife ni fe ma ja ija fe ni be ni e salaye e ki esi nisin ka pe emi ati yi ni mo alajo fe ra bayi. Yes sir. Ki eni kan ma lo ko fe jisi kodo eni ti mi o ma ri ma so pe ah e ma ran nbe yen ko to wa nbe e ma ba sunu ko to bàtà ẹgbẹ́ yìí ni tẹ bá fẹ́ mọ lọ́bẹ̀ máa pẹ́ ṣó rí náà ni oríkòtòní mo gba alábà mo gba alẹ́sẹ̀ torí pé tó bá já bẹ̀ èmi ni ọ́dà tí di bá bàjẹ́ tó ń di ọ́dà so ṣé bí mo ṣe gba alẹ́sẹ̀ bí o ìfẹ́ tí mi tí mo fi gba alẹ́sẹ̀ so ìfẹ́ a máa jà ṣùgbọ́n ìjà fẹ́ nìfẹ́ máa jà. So, a je pe kan ya rutu ati baba esikaya nle kan mo wu pe ija fe lele to wa nle ija rere ti igbagbo iya ni pekun oni ife tin si oni igbagbo tin si by law faith that worketh by love so ko si igbagbo ti o ba si fe gbogbo igbagbo ta ba ti ni ti o ba ti ni ipile ife ninu ko je ite wa lowo oluwa to kin to yonda yin ke to mo lo baba àmọ̀ràn yín fún àwọn tí àwọn náà ń pòǹgbẹ́ fún ìdílé aláyọ̀ àti àwọn tí wọ́n ti ní ayọ̀ rínú ìdílé wọn ṣùgbọ́n lónìí tí ayọ̀ ò sí mọ́ ẹ bá ń gbà wọ́n lámọ̀ràn ká tó máa lọ. Àmọ̀ràn tí mo lè gbà náà ni wípé ọlọ́run ló mú éfà wá fún ádámù. Bẹ́ẹ̀ni. Gbogbo ẹni tó bá fẹ́ ti bọ́ sínú ìdílé tí má ti ń gbèrò rẹ̀ kó bá ọlọ́run sọ. Kó bọ́ ọlọ́run sọ. Ìrànlọ́wọ́ tó yẹ fún mi ni o fun mi o. Bẹ́ẹ̀ni. Torí nígbà tí wọ́n kọ́kọ́ fẹ́ mú ẹ̀fà jáde egungun àná tí mo jáde o. Bẹ́ẹ̀ni bíbélì fi dé ọ̀nà. Ṣé ẹni pé egungun kì í ṣe egungun ẹsẹ̀. Rárá. Kì í ṣe egungun apá tí máa gùn báyìí. Egungun ọ̀hà. Ẹlẹgẹ́ tó kọ́f báyìí. Kọ́f. Tó kọ́f. Ọ̀tọ́ ni. Ìtumọ̀ kọ́f ní Old Testament ni covenant oṣù Máre ni kọ́f lóṣù. Covenant so ẹni tó bá ti lè gbé báyìí májẹ̀mú ló gbé o so kó bèè lọ́wọ́ ọlọ́ọ̀ fúnra ara rẹ̀ kó tó wọnú májẹ̀mú kò lọ tó ní májẹ̀mú ni yóò wọ̀ lọ so tó bá ti lè bèrè lọ́wọ́ ọlọ́run ọlọ́run wà darí rẹ̀ tó bá ti lè gbá mú báyìí pé help that is meat ló ń gbá mú ààyè rẹ̀ kọ́kọ́ dá dé náà. O ku oriire. Ah, ka kiku oriire. Ka kọkọ ma kiku oriire na. Mi na kira mi ku oriire. Ti o ba ti si ba mu ti o ba ti si yan ti o si mu. Ah, amọ to ba ti si mu, to ba ti le si mu bayi. Yo jagun laye. Yo jagun laye. E si pomo do mo dete. To ba ti le dagbo gbe. E seun. Fun fani eyin ti
e ti n darapo omo ni ati eyin ti ese nsi ero mo maworan yin orin ti mo saba mo nko na ni n wo ko ki mo fi yi si lo orin ohun o yi pada o ojo are lo ko o ni gbadura ki o to wo gbadura ki o to gbe ore ko ma ma gbe tan ko wa di wahala ko ma ma gbe tan ko wa da pon gbadura ki o to gbe ore to baba se tin ba tun pe lojo mi se da wa lohun ko si ta se ko si mi ta se ba na lo yo dara fun yin sa olorun yo lo re mi yin titi di ojo mi ta o tun pade lori eto yin eto idile alayo oruko mi o yi pada esikayo ma de wole nle mi je fanfani eyin ti e le fe pe mi lati ohun wa tabi nigeria nibi number mi o yi pada fun ipe +234 08 273 55586 ta ba fe pe mi ni o te fe darapo mi ni ori ero ayelujara ti whatsapp number ti e o pe si na ni +234 09098 692905 number ti mo pe yi wa fun whatsapp only en to ba fe pe mi fun ibanisoro tabi fun amoran tabi fun ibere o ni +234 08 073 55586 baba e ba n kara le kesi ba n daruko yin ati ero ba ni soro yin fara le ẹyin ara ilé ẹkú ilé ẹkú ìjókòó látàárọ ẹ ṣeun ẹmí ewogun o àmì àríjì ọrọ ọbọ ọrọ wọ o àmì orúkọ mi lẹẹkan sí náà ni olùṣàgùtàn olùmídé òyewọ ẹ ṣeun láti ìjọ redeem oni goodswing ní ọkìnì mo kí ẹyin ara ilé ayọ láti fi pàdé lọjọ mi ẹrọ ìbánisọrọ yín wọn lè fẹ pè yín bàbá fẹ rí ẹ tó fẹ lu ẹrọ ìbánisọrọ mi +234 08 073 77 0010 tọ lẹẹkan sí orin mi ni n ó fi máa dágbére fún yín gbàdúrà kí o tó wọ gbàdúrà kí o tó gbé ọrẹ kó má má gbé tán kó wá di wàhálà kó má má gbé tán kó wá dá pọn gbàdúrà kí o tó gbé ọrẹ. alọ́mọ̀nà ẹgbẹ́ náà ló mọ̀nà kí lé ọkùnrin òfẹ́ ọkùnrin òfẹ́ àfojù di ìwé obìnrin dẹ̀niyẹ àtiwájọ gbé pọ̀ báwo lẹ̀ ṣe mọ̀ta lè ṣe kò ṣe má ní fọkùnrin dẹ̀ lóbìnrin. ẹgbọ́nú ta ló mọ̀nà kí lé ọkùnrin òfẹ́ ọkùnrin òfẹ́ àfojù di ìwé obìnrin dẹ̀niyẹ àtiwájọ gbé pọ̀ báwo lẹ̀ ṣe mọ̀ta lè ṣe kò ṣe má ní fọkùnrin dẹ̀ lóbìnrin. ẹ rí bóbìnrin bá kọ̀ọ̀kan sílẹ̀ o bó bá.